ọkọ yìí gbẹ̀yìn gbẹ̀yìn. Kí ni mo fẹ́ wá ṣe sí báyìí? Àkọ́kọ́, ọmọ ò ní bàbá. Tó bá dàgbà, ìtàn kí ni mo fẹ́ máa sọ fún? Ẹ̀kejì, báwo ni mo ṣe fẹ́ tọ́ dàgbà? Èmi ò rí pé mi lè tọ́jú eléyìí o. Àbí Ọlọ́run dáríjì mi tó bá dàbí ẹ̀ṣẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi pé tá lọ bá lọ àbọ̀ á bọ̀. Àfìgbà tójú mi ṣẹ̀ṣẹ̀ wá já báyìí. Jésù, a ṣe bàbá má lágbára lórí ọmọ o. Bẹ́ẹ̀ni, abẹ́rì bọ́rọ̀ ṣe wá rí báyìí. Àṣé bàbá mọ ohun tó rí kó tó máa wí? Ó máa ṣe o. Arábìnrin Adébímpé. Mọ. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun mọ̀. A dúpẹ́ pé ẹ ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín. Ó sì ti di ohun ìgbàgbé. Ó ti di ohun àtijọ́. Inú ìwé mímọ́, ìwé Aísáyà, orí 137, ẹsẹ̀ 19. Olúwa sọ wípé èmi ó ṣohun tuntun nísinsìnyí tí ó sì wù jáde. Àmì Jésù, bí a ti ń sọ yìí, Olúwa Ọlọ́run o, kó hu ìwú ayọ̀ jáde nínú ayé. Àmì Jésù. Àmì, àmì ní orúkọ ti bàbá mímọ́, àti ní ti ọmọ, mímọ́, àti ní ti ẹ̀mí mímọ́.